wèrèwé láíláí. Bẹ́ẹ̀ àkàlàmàgbò kan ò ní kú nílé wèrèwé láíláí. Mo lọ́dọọdún ló gbogbo, ọdọọdún lè wà, ọdọọdún là ń rọmọ obìnrin lórí àtẹ. Mo lọ́dọọdún là ó mọ rí yín wò lágbọ́ lọ́hùn ọba. Mo ní bọ́dún bá dé ọlọ́dún ló mọ̀ọ́dún ẹ̀ lọ́dún o. Mo ní Caroline Adéníkẹ́ Àbíkẹ́ Pàtòkì ló ń sọjọ́ ìbí lónìí o. Mo láyà Samuel Abọ́ládé Pàtòkì ló ń sọjọ́ ìbí lónìí o. Ìyá Bímbọ́lá Akínbámi, ìyá Abọ́ládé Pàtòkì, ìyá Abíọ́lá Adébísí, ìyá Ọlátúbọ̀tún Pàtòkì ló ń sọjọ́ ìbí lónìí o. Happy birthday to you. Mo lábíamọ tòótọ́, ìyá rere ló ń sọjọ́ ìbí lónìí o. Mo láwọn ọmọ ọ̀rẹ́ ló gbé mi wá, wọ́n ní jẹ́ akẹ́kọ̀ọ́ ìṣèṣù ọba wa kìkì lẹ́yìn ọgbà wa tí ń sọjọ́ ìbí lónìí o. Wọ́n lábíamọ tòótọ́, ìyá onínúure, ìyá tí ń fọ̀pá-àdùn àjàgùn ìṣẹ́gun fọ́mọ. Mo lákin ló ń bírú ẹ̀ lọ́mọ. Mo lákin tó ní yèyé rẹ̀ abiyamọ tòótọ́ abọ́jà gbọ́rọ̀gbọ́rọ̀ kò mọ̀. Mo lákin oní tó ní bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Mo lábíkẹ́ o, máa tókè o, mi ò tó pè yín lórúkọ. Mo ní bẹ́ẹ̀ bàbá débi iṣẹ́ mo ní ṣìṣe là ń ṣe. Mo lẹ́ẹ̀ máa gbóhùn ẹnu mi rere lẹ́mọ́ rí. Mo ní rere lẹ́mọ́ rí lọ́lọ́ ọlọ́run ọba. Mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, jẹ́ ń sáré ṣe wàràwàrà, jẹ́ ń jíṣẹ́ táwọn ọmọ rẹ̀ rán mi. Wọ́n ní mú ọ̀rẹ́lú bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́, wọ́n ní kí ọ, wọ́n ní kí ọ, wọ́n ní ìpele bàbá rẹ̀ jáde. Mo ní wo kí ọ bí ológun ẹ̀rú, wọ́n ní wo kí ọ bí oníwọ̀n gbọ́n ìwọ̀n fa. Mo ní máa gbóhùn ẹnu mi. Mo lẹ́kìtì ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, mo lọ́mọ Aramoko ní ọ̀. Mo ní mọ̀mọ́ bí wọ́n ti ń kẹ̀hún bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mọ̀mọ́ bí wọ́n ti ń kẹ̀hún bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni. Mo lálára mọ̀kọ̀, mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ òkè ọmọ ológe méjì takọtabo lórí ara wọn. Mo ní ṣe bí wọn náà lọ́mọ atẹ́wìlẹ̀ mẹ́tọ́wọ́ lọ́mọ ní lọ́jọ́ bíá. Mo lọ́mọ olódodo rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọmọ ọlọ́sẹ̀ kan rẹ̀ òní jíjẹ ọmọ ọlọ́sẹ̀ kan fẹ̀tì. Mo ní ṣe bí wọn náà lọ́mọ alágogo jẹun. Adára lóye bí òyìnbó, wọ́n ní gbẹ́gbẹ́ yẹn gbẹ́ndùn lọ́rìn nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ adára lóye bí ẹ̀sìn, ọmọ ìlú lẹ̀kẹ̀ gbórí àtẹ̀wọlú ilé bàbá rẹ̀ gangan. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ onídọ̀fin ọ̀rọ̀. Mo lọ́jà bóyédè lọ́nà lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ alágogo jẹun bẹ́ẹ̀, ọmọ ọlọ́jà ìbàdìjà àti kanmi lómi inú nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Òkòkò méjì wọ̀lú nílé bàbá rẹ̀ gangan. Ọmọ mi àtù, ọmọ onígbòmọdé, ọmọ asọ̀rọ̀ mọ́kùnrin lọ́lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní bẹ́ẹ̀ ẹlẹ́ǹkùlẹ̀ àdéwúre. Mo ní máa gbọ́ o. Mo lọ́mọ Aramoko bẹ́ẹ̀ ni mò ń pélé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní bẹ́ẹ̀ òní tí òní tẹ́. Mo ló wá ní tẹnugbóbi ọ̀wọ́ lágbọ́ lọ́wọ́ bá. Mo ní iwájú rẹ̀ ire ni. Mo ní ohun gbogbo tó dáwọ́lé ìrètí lágbọ́ lọ́wọ́ bá. Agúnlẹ́yìn jó ìbàjẹ́ àìrán ló ń sọjọ́ ìbí lónìí. Mo ní bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ ṣe gbé mi wá tán ní tí à ń ké fẹ̀sì wá bá wà kí. Ìyá rere bẹ́ẹ̀ ìyá ní wúrà lágbọ́ ọlọ́run ọba, wúrà yín ò ní bọ́ sómi lágbára ṣe ẹ̀ní báwọn kúkú àwọ̀ kú. Mo ní ẹ ò ní báwọn ya wèrè nílé ààyè o lágbọ́ ọlọ́run ọba, ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Mo ní kò ní kan, kò ní kòrò, kò ní dìkẹ̀ alẹ́ nu yín lágbọ́ ọlọ́run ọba. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe ẹ ó jèrè ẹ lágbọ́ ọlọ́run ọba. Mo la happy birthday to you. From T&K Voices, we wish you happy birthday, oh, long life.
long life and prosperity. Oh.